You are now mixed with DJ Kiss. Alaje Abebi, Oodua,
Eyoti Alaja Ibela Orekoyi Woki Eku Inawo Emi Alaja Laide Badero na wa nbi Aya Baba Naira Pools Eku Kale Eku Joko Ojo Mi Ti Mi Lase Ibela Ajigara Ma Je Woki Mama Mi Ya Lasa Latu Ti Won Jo Po Se